fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Ètò láti mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa kó akú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí. Ẹ̀dọ̀dọ̀ bí bóun ló ti rí lọ́dọ̀ ti yín o. Ẹ kú àárọ̀, ẹ kú àsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú alẹ́. Ẹ kú dédé àsìkò ìgbàkígbà tẹ́ bá ti wà níbi tẹ́yìn tí ń wò mí. Ibi iṣẹ́ lẹ wà ní, inú ilé ni àbí níbikíbi. Mo dúpẹ́ púpọ̀ wípé adájọ́ ọjọ́ pé o, a sì dá ìgbàkò. Nínú ọdún yìí ìgbà àkọ́kọ́ rèé tá a ṣe live ní èmi rí ọ kíwọ náà rí mi. Mo gbà lérò láti máa ṣe báyìí ní bóyá bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Ìyẹn tá a bá ti rí àwọn èèyàn wa tí wọ́n participate, èní ló máa determine bóyá máa continue live àbí àní ṣe. Pàápàá jùlọ lórí YouTube, a ti ń ṣe dáadáa lórí Facebook, àmọ́ lórí YouTube ìdí tí mo fẹ́ fi ṣe ojú pé kọ́ọ̀lù máa ń pọ̀ lẹ́yìn tá a bá ṣe program tán. Àwọn èèyàn máa ń pè mí, wọ́n máa ń sọ tinú wọn. Bí àwọn èèyàn request pé tẹ́ bá ṣe program ẹ máa gbà wá láyè láti call in, láti phone in, ká sọ tinú wa. Bẹ́ẹ̀ ni, torí pé mi ò ṣe live, ẹ̀yin ò yẹ dẹ̀dẹ̀ mọ̀ pé ṣe là ń kàn premier, ẹlòmíì rò pé live fún wa. Bọ́ eléyìí live la wà yìí, a ṣojú òpólẹ̀ tó bá tásìkò. Ohun tá a jọ ń sọ bọ̀, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tó jàràn yìí nílùú wa, òun náà ni pé aráàlú ń pariwo pé bí ń pa wá. Àwọn ìjọba wọ́n ní kì í ṣe bí àwọn. Agbọ́nsẹ́, oyínsẹ́, ìkàndúnsẹ́, ojú olóko dẹ̀ rí kọ̀ǹdùkọ̀ǹdù. Èyí ó jẹ́ ó léwó sí lójoojúmọ́ ni ní Nàìjíríà. Gbogbo nǹkan ni ò ṣe é kàn, ọ̀nà ò dáa, kò sómi, kò síná, kò sépo, epo hàn, ẹni bá máa rí epo ajẹ́ tó jẹun kánú tó yó tán. Gbogbo tó lẹ̀ tó ń wúlò fún mẹ̀kúnnù látijọ́, ó ti dowó ńláńlá fún mẹ̀kúnnù sí ìtó tó wá burú jù bẹ́ẹ̀. Oúnjẹ tó jóúnjẹ mẹ̀kúnnù tó jóúnjẹ akúṣẹ̀ tẹ́lẹ̀, ó ti dóúnjẹ bílíọ̀níà báyìí. Òun náà ni gààrí. Gààrí ò ṣe é kàn mọ́ rárá. Bí gààrí bá ti hàn, wàhálà ti dé bá lù. Torí pé last resort ni gààrí jẹ́. Oúnjẹ tí máa ń ran mẹ̀kúnnù lọ́wọ́ ni. Bó bá ti bu gààrí sómi, oníṣúgà ò ní ṣúgà, onẹ́pà ò lẹ́pà bá ti wà mú, ikùn àti ẹ̀ṣìn jóná. Àmọ́ nísìn ẹni tí ó ra gààrí sìn gan, ó kéré tán á ní 1000 lọ́wọ́. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá ní 50 naira ẹ lè ra gààrí tẹ́ẹ̀tún rẹ̀ pàánú ẹ̀ pàápàá. Èló lágolo gààrí kan tẹ́lẹ̀, agolo mílíkì èló ni. Àmọ́ nísìn agolo mílíkì ọ̀hún àfiṣí kó má ti wọ 500 naira. Ṣó ṣe é gbọ́, ìyàn gidi tààrà ló mú ní Nàìjíríà. Kí ló wá fà á? Àṣírí yẹn la fẹ́ tú síta. A fẹ́ yànnàná àwọn nǹkan kan tó ta kókó, tó ṣókùnkùn sí àwa aráàlú. Ohun táwa wà fún nìyẹn, ká tanná yẹbẹyẹbẹ sídìí òótọ́ ọ̀rọ̀ kó lè jáde síta. Ẹ gbọ́, ṣé Tinubu ló fi bí pa wá? Ẹ gbọ́, ṣé Tinubu kọ́? Ara àwọn nǹkan tá a fẹ́ yànnàná nìyẹn. A ti ń yànnàná ẹ̀bọ̀ láti bí ọ̀sẹ̀ méjì, ibi tá a bá dé làwà yìí. Ṣùgbọ́n mo discover pé bá a ṣe ń sọ yẹn máa ká àwọn èèyàn lára, bí kí wọ́n fóònì, bí kí wọ́n ṣàpè wọlé. Ẹ fọkàn balẹ̀, máa gbà yín láyè dáadáa láti fóònì. Níṣe ni kẹ́ ẹ wá ṣe kinní kan, ẹ máa bá mi share ètò yìí káwọn èèyàn lè mọ̀ pé mo ti wà live both Facebook and YouTube. Kẹ́ẹ̀dẹ̀ máa bá wa tẹ̀ ẹ̀yin tẹ̀ ń wò wá. Tó bá dórí TV lẹ́yìn tí ń wò wá, ẹ mú fóònù yín báyìí.
ẹ lọ search lórí YouTube, ẹ lọ search fún bàbá gbàgede ìmọ̀, kẹ́ ẹ tó kọ délẹ̀ àti gbé wá. Ẹ wo ibi tí wọ́n fi black kọ subscribe sí, tẹ́ ẹ bá tí ì ṣe tẹ́lẹ̀ ẹ tẹ subscribe yẹn, ẹ ti tẹ̀lé wa pátápátá nìyẹn. Tó bá lórí tẹ́lì lẹ́yìn tí ń wò, tó bá jẹ́nu fóònù lẹ́ tí ń wò, ẹ ṣàgbé fóònù yín, ẹ wò sí ẹ wo bàbá gbàgede ìmọ̀, ẹ make sure pé inú ẹ̀ lẹ́wà, ẹ wo ibi tán kọ subscribe sí, kẹ́ ẹ tẹ̀. Kíní kan bíi notification, ẹ rí tán kọ notification síbẹ̀, ẹ tẹ̀ yẹn náà, bell wọ́n yà bí aago báyìí, ẹ tẹ̀. Option all, ẹ máa rí ibi tán kọ all sí lókè, AWL, ẹ tẹ̀ yẹn náà. Ìyẹn ni pé gbogbo iṣẹ́ tá a bá ti ń ṣe lẹ́fẹ́ máa rí, ẹ máa rí. Tá a bá ti dé tàbá ẹ̀ wọ́n kàn gbé wá fún yín ni pé gbàgede ìmọ̀ tó láìpẹ́ ó ti wà ń ta o, mo ṣe rí nù. Tó bá dẹ̀ lórí Facebook lẹ́yìn wà, a wà lórí bàbá gbàgede ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, gbàgede ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ó dá mi lójú pé ìtẹ̀ wà pẹ̀lú wa lórí Facebook, ibi tẹ́ ti wò wá lọ́wọ́lọ́wọ́ nù. Ẹ wo ibi tí wọ́n kọ follow sí kẹ̀tẹ̀, ẹ ti dára wa nù. Tó bá lórí Instagram lẹ́yìn wà, gbàgede ìmọ̀ _22 la wà, ẹ follow wa. Àgbẹ̀yìn lórí TikTok, méjìlá ní, a ní TikTok, a dẹ̀ ní TikTok Lite. Ẹ ṣàṣàṣì fún bàbá gbàgede ìmọ̀ lórí TikTok Lite, bàbá gbàgede ìmọ̀ _2, ẹ̀rí wa ń bẹ̀. Ẹ follow wa ní gbogbo àwọn àyè yìí. To the business of today ò kí n tó lọ, ká má ya alábàrámú orí jẹ. Màá kọ́kọ́ fìyẹn bẹ̀rẹ̀, màá dẹ̀ tún sọ láàrin, màá tún sọ nígbẹ̀yìn. Ilé ìyá Joshua tá ń kọ́ lọ́wọ́, tí ẹ̀yin èèyàn ń kọ́ lọ́wọ́, èmi kọ́ mò ń kọ́, èmi kọjá lágbàtà ni, middleman lèmi. Tẹ́yin ọmọ Nàìjíríà kọ́ fún ìyá Joshua lọ́wọ́, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ilé náà á ti dé 75% completion báyìí, ó ti wà 75% completed, 25% tó kù ká tó sọ pé parí September á parí pátápátá. Ẹ jẹ́ fún wa September ẹ̀dẹ̀ lágbára Ọlọ́run. Ṣé gbàgbé kì í oṣù kan tá a bẹ̀rẹ̀ léyìn o, kò tí ì pé oṣù kan, a ṣe lu ọ̀sẹ̀ọ̀sẹ̀ kẹta ẹ̀ láṣẹ mú báyìí tá a bẹ̀rẹ̀ léyìn. We started like around on the 14 or 15 la bẹ̀rẹ̀ sí ní kọ́lé yẹn. A dẹ̀ ṣẹ̀ṣẹ̀ wà lọ́n the 11 or on the 12 lénìí ni, so pé oṣù kan, but still torí pé ẹ̀yin èèyàn dìde mọ́ wa àti fẹ́ parí ilé náà, a wá wà nùtàn pé within a month ẹ̀yin èèyàn kọ́ ilé fún ìyá Joshua. Ẹ̀yin tí ẹ ti bá wa dá sí, ẹ máa bá wa dá sí. Now to the business of today. Ṣé rí àwọn nǹkan kan ṣẹlẹ̀ láyé Buhari? Ẹ jẹ́ kí n kọ́ sọ fún wa náà pé wọ́n pe kinní kan ní keg of gunpowder. Gbogbo ẹni bá dé kò lè lórí báyìí, ó máa ń padà explode, ó dẹ̀ máa bàdíjẹ́ yánmọ̀yánmọ̀ ni. Tipẹ́ ní Nàìjíríà ti ń jókòó lórí keg of gunpowder, tipẹ́ láti wà lórí ẹ̀. Ṣùgbọ́n nítorí pé torí bá bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, á sì kọ́kọ́ máa bàjẹ́. Tó bá bàjẹ́ yẹn tí ò tí máa yọ̀dí, àwọn èèyàn sì máa rò pórí yẹn dà, torí á sì máa gbé dídá síwájú báyìí. Àmọ́ gbà tó bá jẹrà débi pé ó ti ń yọ̀dí, làwọn èèyàn máa sọnù pé náà orí eléyìí ò dá mọ́, ó ti bàjẹ́, ó ti ń yọ̀dí sìn ló ṣe hàn. Bẹ́ẹ̀ ni, ó ti bàjẹ́, ó ti ń yọ̀dí ló ṣe hàn. Àwọn àṣírí kan wà tí mo kó wá lóríṣiríṣi, tí mo fẹ́ kó ní kálukú wa mọ̀ wípé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Lóòótọ́ lèmi náà bá wọn nífẹ̀ẹ́ sí òwe wípé the worst civilian government is better than the best military government lọ. Mo gbàgbọ́ bẹ́ẹ̀. Àmọ́ tá a bá ṣọ́ra, civilian government gan ti pàlú ìlẹ́kùn. Wọ́n conclude ohun tí military ti ṣe. Àwọn olóṣèlú gangan generally kò sáfi. Gbogbo ẹ tó ti ṣèlú ìrí àtẹni tó ń ṣe lọ́wọ́, gbogbo wọn pátápátá kò sẹ́ni tá a gbọ́dọ̀ gbèjà. Oníkálùkù ló ní ẹbọ lẹ́rù. Ṣé ẹ mọ iye tẹ́mi efe lè fi print owó Nàìjíríà, owó tó lóhùn reprint? Ṣé ẹ mọ iye tó fi reprint? Ìgbà yẹn ló yẹ káwọn ọmọ Nàìjíríà ká ti strike.
parade ta ṣe ń ṣe yìí ó ti wà long overdue gba ẹ ló yẹ ká ti ṣe but bí ẹni pé wọ́n colonize wa bí ẹni pé wọ́n bò wá lójú ńgbà yẹn àwọn ẹlẹ́tàánú tó gbélé jáde ò tí gbé jáde ńgbà yẹn gbogbo wa gbáyẹn ló yẹ ká ti strike strike nígbà Goodluck Jonathan Goodluck ni the last president tó yan minister for petroleum so far ó yan Desiani tẹ́ bá padà lọ tú di àwọn minister tó bá Goodluck ìṣèjọba ẹ lọ gbọ́ iye tó ní kálukú jí kó sákàǹtì ẹ̀ ẹ̀sà láti inú àpò Nàìjíríà ni o Yorùbá ní wèrè díẹ̀díẹ̀ ló ń pààyàn Nàìjíríà ò tí ì rí epo tà láyé tó ìgbà Goodluck Jonathan ìgbà yẹn ni windfall yẹn pọ̀ jù at a time bóyá ló jẹ́ $150 tó per barrel nígbà yẹn the highest amount ta epo jù ayé Goodluck Jonathan ni ta dẹ̀ rí bastard money tí dollars yẹn wọlé tààrà ẹbí wọn pé kí náà fi ṣe bọ́n ṣe ń pa báyìí ni wọ́n ń jí kó sápò àwọn tó jó lórí ń gbà ẹ̀ Desiani kó bastard pẹ̀lú gbogbo ẹ̀ náà owó tó gbà lọ́wọ́ Desiani kí náà fi ṣe ó lè gbé ó lè padà gbà náà ni wọ́n fi ṣe ìgbà yẹn ní Nàìjíríà ti ní problem ẹbí Sanusi Lamido Sanusi léèrè the president ọba ní Kano ẹbí léèrè pé kí ni problem Nàìjíríà á tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lẹ̀ fún yín because he was the then central bank governor gbàrà tí Nàìjíríà máa bẹ̀rẹ̀ sí ní problem ayé Babangida ni mi mọ̀ pé màá sọ̀rọ̀ débẹ̀ mi bá ní kán bá ń play video Audu Ogbe tó ṣàlàyé ìgbà tí Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní problem yẹn torí pé ìgbà yẹn ni wọ́n sọ fún Babangida kó bẹ̀rẹ̀ sí ní devalue náírà wa they started devaluation of our currency láyé Babangida àti Ṣífolúfàlàyé àwọn ni wọ́n gba SAP yẹn wá structural adjustment program wọ́n dẹ̀ kìlọ̀ fún wọn ò gbọ́ okay ìyà yẹn bẹ̀rẹ̀ sí ní sódó bẹ̀tìnà kò tí ì yọ lára wa torí structure wa strong ìgbà yẹn kò tí ì yọ títí tó fi dáyé Goodluck àwọn Goodluck wá ayé tí wọ́n wá kí straw bọ̀ wọ́n wá fi Goodluck fi straw ṣe ọ̀fọ̀ panu ṣe straw wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fa ẹ̀jẹ̀ lára Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní rù ṣùgbọ́n kò tí ì yọ nígbà tó dáyé Buhari ooo àwọn yẹn kúkú wá lọ wá gbóngbó wọ́n dè mọ́ parun ó wá jẹ́ dọ́bù làwọn wá fi ń fa ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ láti bí ok ó dà pé bí ìlú wa mo ní right of kan bí tí mo fẹ́ ká gbọ́ àwọn òní mo fẹ́ ká rántí ọ̀rọ̀ yìí ni o ara àwọn bítà ti ní problem nìyẹn ara àwọn nǹkan tó contribute sí ebi tó padà pa wá sí nìyẹn gbogbo ìgbà tó yẹ ká ti pariwo síta pariwo àwa gan ti gọ̀ sẹ́yìn gan a ti gọ̀ sẹ́yìn gidi àwa aráàlú ti gọ̀ sẹ́yìn ti pẹ́ wọ́n ti rí wa ní mugun wọ́n ti gbé wa mugun ti pẹ́ adẹ̀wò exclusive Malami Mamman Daura Sabiu Yusuf negotiating to refund $25 billion from looted $75 billion oil money awarded. That was March 21, 2024. March lele. Out of 75 billion. Owó epo tí wọ́n award fún wọn. Wọ́n wá negotiate pé kí wọ́n jẹ́ káwọn dá 25 billion padà. Nígbà yẹn, mi mọ̀ bí tọ́rọ̀ yẹn kú sí last.
but mo mọ̀ gbé write up yìí wá ká lè mọ àwọn nǹkan tó contribute sí problem wa tó fi di ebi tó ń pa wá lénìí. The trial of former Attorney General and Minister of Justice Abubakar Malami, Mamman Daura, and a personal assistant to former President Muhammadu Buhari, Sabiu Yusuf, also known as Tunde, ṣé ẹ rántí Tunde, tí wọ́n bá billion lákàntọ̀ ọmọ ẹ̀, PA Buhari gbà yẹn ajírọ́ba, family Buhari tán ní recharge card ló ń tà, ṣé ẹ rántí Tunde, ò tí Buhari fàmọ́ra, ó kó bastard, ó kó bótò owó, kí ló wá ṣẹlẹ̀ sí dọ́là, ta ló mú, ṣọ́yìn indict ẹ̀, ta ló arrest ẹ̀, ibi tọ́wọ́ yẹn ti ń bọ̀ pọ̀. $75 billion ẹ̀sà ẹ̀ṣẹ́ $75 billion B, not me, I am too sure ó ti wọ trillion. $1 billion is $1 trillion at the rate of 1,000 naira per dollar. Dollar rate was 1,005 or 1,006 in sin. So times 75 rú that is about 75 trillion naira lọ́wọ́ àwọn mẹ́ta. Wọ́n wá bẹ̀bẹ̀ káwọn wá negotiate káwọn dá 25 billion padà. Balance tó kù ńkọ́ kí Nàìjíríà gbàgbé ẹ̀ fún wọn. Èní nìyẹn kò nídìí kí n máa kà mí ìfẹ́ gbà wá lásìkò. Now mo fẹ́ fi fídíò kan hàn wá. $3 billion ni o, $3 billion of crude oil was mortgaged under Buhari's administration. Oni title video yẹn $3 million. Owó epo ṣe rí, oh God, àkọ́kọ́ náà refinery wa àánú Ọlọ́run ló lè fi jẹ́ kó ṣiṣẹ́ Nàìjíríà. Ẹ kọ́kọ́ kọ̀ yẹn lẹ̀. Refinery tá a ní àánú Ọlọ́run ló lè fi jẹ́ kó ṣiṣẹ́ Nàìjíríà. Do you know why? Torí pé àwọn tí wọ́n ń jalè látara ẹ̀ wọn ò lè fẹ́ kó ṣiṣẹ́ láyé fábàdà. Bíjọba kan bá ṣe ń túnṣe làwọn máa yìn bọ̀ pé kó má lè ṣiṣẹ́ káwọn lè máa rí owó yẹn jí kó. Fídíò yìí kì í ṣèmi ni mo sọ, àwọn tọ́rọ̀ ṣojú ẹ̀ wọ́n pe máa kan ní ordinary president ní Abuja. Wíwá tá a bá ń wo fídíò máa yẹn, very interesting program. Inú bẹ̀lẹ̀ nìyẹn ti sọ̀rọ̀. Àwọn tó máa sọ lọ bẹ̀ yẹn, àwọn former minister, àwọn tó jẹ́ pé wọ́n ready láti fọ̀lú mọ́, tó ready láti tú àṣírí, wọ́n rí program ordinary president as means as an avenue fún wọn láti táṣírí nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà. Mo fẹ́ ká jọ wo fídíò yẹn. $3 billion báwo ló ṣe jẹ́ owó epo wa? Ara àwọn tí wọn ò lè jẹ́ kí refinery ṣiṣẹ́ nìyẹn. Tẹ́gbọ́n Malami oríṣiríṣi ni wọ́n. Ó yá bá mi play video yẹn. Abdulaziz Umar talks, the ordinary president. I hear say our past leader don't sell our crude oil up front. Nigeria no get crude oil to sell to Dangote again. Me too, I hear that thing. Say all this money where they borrow during Buhari time, they use our crude oil where we never produce, give them as a security to collect the money up front. That's what I hear. Okay. Hello, good morning. Good morning, President. Yes, sir. It's not a rumor. Oh, it's not a rumor? Yeah, they sold it. It was a swap bid done by Mele Kyari. This same Mele Kyari? $3 billion. $3 billion? $3 billion. And they still apply again. They want to do same. It was done under Buhari and collected $3 billion. Now they want to swap again, multiply our resources and collect another, I think, is it 2 or 3 billion. Still, they are still on the process. But it's not a rumor. It was done and sealed. So we have no crude oil for now. It has been mortgaged. That is the fact. So it's not a rumor.
Thank you very much. Make we appreciate elder statesman. And they want patriotism. They want us to be patriotic, hungry people to be patriotic. Yes, we will be patriotic. We will be. We will continue to be patriotic. Please. A hungry man, my ordinary president. We will continue to be patriotic. Please. Please. We will continue to be patriotic. Nothing will affect our patriotism. We will. We will deal with them. But we will continue to be patriotic. Please. Tẹ́tí bá kiri ẹ̀ tó bá jẹ́ mo sọ wọn ní bàbá gbàgede mo lè ti gbọ́ wọ́n ní Buhari ti fún àwọn bí tó ti yá owó wa wọ́n ló ti fún wọn ní epo wa upfront epo kan tí wà ó ti fún wọn to the tune of $30 billion. Ó ti fi ṣonídùúró lórí owó tí wọ́n yá tán jí kó àlọ́ lóyìnbó lọ yáwó àwọn adẹ́ẹ̀tún jí kó lọ́wọ́ ara wọn wọ́n á tún dá padà sí dìsẹ́mì lóyìnbó as personal owó tí wọ́n gbèsè tán jẹ́ sí Nàìjíríà lọ́rùn. Ṣé ti gbọ́n sìn ẹni yẹn ní kì í ṣe rúmọ̀ ó ní ó ṣẹlẹ̀ lóòótọ́ ni pé to the tune of $30 billion petrol wa tí wọ́n ti wà rárá tí wọ́n ní Buhari ti fi yá owó lẹ̀ kékeré lẹ gbọ́ yẹn. Àwọn refineries wa tí ò ṣiṣẹ́ yìí wọ́n ti ya máàkì $1.5 billion sí Port Harcourt refinery tí wọ́n láwọn fẹ́ fi overhaul lẹ̀ láyé Buhari. Wọ́n kówó yẹn náà ni wọ́n fi anything. The same video bá tún play. Hello, elder statesman, sir. The president. Yes, sir. $1.5 billion are paid for the Port Harcourt refinery turnaround maintenance. $1.5 billion. $1.5 billion is on record. Was During Buhari's time. upfront cash. $1.5 billion. $1.5 billion got me anywhere. To do turnaround maintenance of which refinery? I am telling Port you, Harcourt. Yes, sir. $1.5 billion is on record, paid cash. Timi Praise Silva was the Minister of State that time. Neither Delta man. President Muhammad Buhari. They deceived him and paid $1.5 billion. It's on record. It was televised, signed, to show live on NTA. Got me anywhere. And this Farouk Ahmed Mele carried and did here. Mr. Ordinary President, this government is just instigating people. They are pushing people, intimidating people. What is happening in this country is not encouraging. We are never to be angry with government. Sorry, These sir. policies are intimidating. Sorry, sir. It is not going anywhere. Sorry, And sir. the people are suffering. Sorry. Look at what is happening. Sorry, So sir. extravagant, cost of government has not reduced. If you say you don't have to pay 70,000, we have to pay. Look, ordinary president. Ordinary president. No, I'm Our sorry. leaders are instigating Nigerians. It will not get to that. It will not get to that by the grace of. They are hungry. It They are will. saying these things. They are alive. We see the kind of life they are living. Their children, their wives, those around them, sacrifice. We are not fools. Sorry, They sir. are free. Thank you very No much for. money, Thank or you, your sir. own policy has changed. Thank you, People sir. are suffering. Thank- Unemployment, collapse economy. Thank you. Insecurity. It's okay, sir. Thank you. No. We can't put this way. Thank you very much. Please forgive me. I had to cut him off. This is a live program. I don't know where the team from the tone, the direction when they go. Now I no allow Omang Dave continue in talk. Nigeria now is still our country. Things bad will not go scatter Nigeria. This is my country. This is your country. This is our country. We are more bona fide than most of these our leaders. Are we together? Yes, sir. Then get money to travel abroad. We don't get money to travel abroad.
Even if we get money to travel abroad, we are not going anywhere. Now then we go pursue out of this country. And anywhere where Nigerians meet them, they go harass, embarrass, and do them anything where they want to do them. Abroad, no be Nigeria, where you go command CP to begin shoot anyhow. Worry, NNPC worry is not working. NNPC Kaduna is not working. NNPC Port Harcourt is not working. 16 years. I don't tell Luna, say I go tell Luna how much money they claim in the name of turnaround maintenance. Billions. Doing nothing, producing rubbish. They say, make we no talk. We go talk. You can imagine. Ó di mélòó? Ó di méjì. Asiri kàṣẹ gbàgbé Minister for Aviation láyé Buhari. Ó dẹ̀ gba owó lọ́wọ́ Nàìjíríà báyìí. Báwọn fẹ́ ṣe Nigeria Airways. Ó dẹ̀ gbowó báyìí. 1.5 billion yo. Àwọn Mele Kyari tó wá jọba. Wọ́n wà bẹ́ẹ̀ gbà yẹn, wọ́n ò gbé Mele Kyari dè ní o. Àwọn ni wọ́n mọ̀ pa 1.5 billion. Àwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn o. Ibo wọ́n kọrin kan ní last week. Mo ní bí Nàìjíríà ṣe dà yìí gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Olóṣèlú ló ní 97% ọwọ́ ń bẹ. Àtàwọn àti military àwọn aráàlú náà wá contribute. 3% tó kù àwọn aráàlú contribute sí. Kó ní kálukú wá lè mọ̀ pé ibi tí náà ti ń jó wa bọ̀ ti pẹ́ gan tó yẹ káwọn ọmọ ìlú ti fọ́hùn fọ́hùn ti late ọlọ́mọ ẹ̀ kó late. Tẹ́ bá ráwọn tó sọ pé àní ká pín Nàìjíríà ní the best ẹ má bú wọn o kẹ́míbọ̀dì má bá wọn bú wọn ìtọ́ sọ yé wọn because the rate tí corruption fi ń pa ìlú yìí Ọlọ́run nìkan ló lè revive ẹ̀ padà. Nobody is to be trusted. Nobody. Kò sẹ́nikẹ́ni tẹ́ lè trust nínú gbogbo àwọn tó wà nípò. Kò sí sacred cow. Kò sí anybody tá lè sọ pé eléyìí la lè eléyìí no. Asiri ká gbowó lọ́wọ́ wa báyìí. Wọ́n sọ billions of dollars fún. Ó dẹ̀ lọ sí Ethiopia. Ó lọ yá airline. I don't know irú ìlú wo la wà yìí gan. I don't even understand. Olóṣèlú ti fool wa gan. We've been fooled always. Since we've been fooled. Wọ́n ti gbé wa ní mugun ti pẹ́ gan. They care. Àwọn literate àárín wa, they are behaving like an illiterate. Àwọn tó jẹ́ literate láàrin wa tí wọ́n rí òótọ́ tí wọ́n mọ̀nà torí nǹkan tó fẹ́ jẹ, they are not ready to act. Àwọn tí ò mọ̀ nǹkan kan là act. Kí lèmi mọ̀? Agbára wo mo ní? Mo tá ń sọ yìí, a kàn sọ ni fáfẹ́fẹ́. Wọ́n á kàn wò wá máa jàbùlà náà, wọ́n máa yín mú sí wa ni. Bẹ́ẹ̀ tó dá ká lecture ara wa. Kó ní kálukú wa mọ̀ pé ibi tí náà ti ń jó wa pọ̀. Ó ti pẹ́ tí náà yẹn ti ń jó wa. A ṣẹ̀ṣẹ̀ ń rí àtìsí ni. Abáki abẹ́rẹ́ kí ló ní mo pè sí? Ó gbowó Asiri ká ó gbowó lọ́wọ́ wa báyìí. Ó dẹ̀ lọ sí Ethiopia. Ẹ ṣàyà mi ní Ethiopia yàrá ẹ̀yìn kan. Ẹ yá mi fún iye gbà báyìí. Ó wá kun gbogbo rẹ̀ sí Nàìjíríà. Ọlọ́run nìkan ló máa ṣàánú wa o. Wọ́n ti ń gbá wa bọ̀ ti pẹ́ gan oyà sí. Ó dẹ̀ kún báyìí. Ó kún sí Nigeria Airways. Ó wá ṣe mistake. Àti inú àtìta làwọn yẹn máa ń inscribe Ethiopia Air sí. Kò wá rántí ṣe tinú, ó ṣe tìta. Wọ́n gbé Ethiopia Airline débí. Wọ́n wá celebrate Nigeria ti ní Airways lọ́tí rẹ̀. Àṣírí padà tú. Nígbà táṣírí wá tún kọ́ kí lè wá fi ṣe. Gbogbo wọn ẹ lọ tú gbogbo Senate.
ẹ lọ tún gbogbo àwọn political functionaries lẹ́nìí tó mú political office holders ẹ lọ tún gbogbo wọn níkọ̀ọ̀kan kò sẹ́ni tẹ́ máa fi díẹ̀ rún mú tíde òun none of them látòrí senate president dórí gbogbo anybody tó lóun wà nípò lẹ́nìí àtàwọn past àti present kò sẹ́nibody tó free but they were all living fat they were all living free as a free man because kò sófin tó fẹ́ mú wọn wọ́n ti wo Nàìjíríà dáadáa wọ́n ti rí pa weak kò sẹ́nibody tó fẹ́ mú wọn corruption is the order of the day it's a common phenomenon àwọn tó wà National Assembly ò lè ṣòfin go to China ẹ lọ kó wọn lówó ẹ lọ ẹ jẹ́ kí political functionaries wọn kó jí wọn lówó kó China wọ́n máa execute ẹ ní common 1,000 yen 1,000 yen ní tiwọn ká ní 1,000 naira ti wá 1,000 yen ní wọn kí wọ́n ká mọ́ ẹ lọ́wọ́ pé o jí gbé as a political office holder a public office holder they will execute you òfin tí wọ́n tó ṣe ní ẹni tó bá ti rí pé corrupt nílùú wọn kò sáni àní is a capital offence corruption is a capital offence ní China come to Nigeria it's a common phenomenon red carpet náà tẹ̀ tó máa fi pàdé wọn mọ ọdún tún márùn dínkù ti jí wa ní 6 million mọ ọdún ń bọ̀ padà dé Nàìjíríà nǹkan kí náà ṣe wọ́n fi red carpet pàdé ẹ̀ Ọbásanjọ́ gbìyànjú láti gbé wá bí nígbà àṣírí tún náà gbé lẹ̀ tí márùn dínkù bá wọ bílẹ̀ ni wọ́n máa celebrate ẹ̀ Nigeria is a country they were celebrating thieves it's a country that were celebrating thieves àwọn tó jẹ́ pé tí wọ́n ju ti amrọ̀bà lọ èlò lámrọ̀bà ń gbé támrọ̀bà bá fọ́ báńkì kò lè rí 1 trillion gbé individual tó wá jí 1 trillion gbé kí ni tiẹ̀ capital offence ti biro rubber commit ó ju ti capital offence ti amrọ̀bà commit lọ biro rubber àwọn ni wọ́n báyé Nàìjíríà jẹ́ débi tó dé yìí ìlú yóò wà function mọ́ ẹ wo sport táwọn ọmọ wa parí láìpẹ́ yìí ẹ lọ wo ta ló máa fi ṣe látọdún tó ti ṣe minister for sport ẹ lọ wo ìṣì wọn ẹ lè rí iota of sport nígbèsí ayé wọn this is a country that we put round peg in a square hole or we put square peg in a round hole nígbà téèyàn rí di agricultural engineering tẹ́lẹ̀ ó ṣe minister for sport ẹ wá ní kí sport wá ní mini kí ló ṣe àwọn àmákàṣì kí ló ṣe àwọn déédéé òkòṣà kí ló ṣe àwọn Ṣẹ́gun Ọdẹ́gbàmí kí ló ṣe àwọn tí wọ́n ti ní past glories kí ló dé tá lè fi inú wọn ṣe minister for sport kí ló dé tá lè fi wọ́n ṣe head of parastatals ní sport kí sport wa náà lójútùú láyé they will never gbà tán tí ń ṣe olóṣèlú health ńkọ́ health àwọn olóṣèlú minister for health are they ready to serve gbogbo ẹtẹ bá ti rí pósítẹ̀ níta pé ẹ dìbò fún mi ó lè ní ó fẹ́ jáde ni so gbogbo nǹkan tó contribute ẹ̀wọ̀n tèmi efele nìkan kó kí ló dé tó fi ráyè kó tó bẹ́ẹ̀ because the justice system is very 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 wrong in this country there is no discipline there is no justice even our law even our constitution very wrong àyè gbà wọ́n láti jówó kọ́kọ́ dẹ̀ máa rìn freely àyè gbà wọ́n bẹ́ẹ̀ àní ẹ lọ wo gbogbo àwọn tó wà ní post lẹ́nìí go and look at their history oníkálùkù wọn lẹ́bọ lẹ́rù nǹkan wọ́n ti forgive wọn àwọn lẹ́nìí náà tún máa sọ̀rọ̀ lórí social media tẹ́tún máa rí wọn lórí tẹ́lì tó tún máa halẹ̀ and whereas wọn lẹ́bọ lẹ́rù nígbà tí Buhari kọ́kọ́ wọlé ọ̀pọ̀lọpọ̀ tó rò pé Buhari ìgbà yẹn ni tó rò pé the same dignity tí Buhari ìgbà yẹn ní ló sì ní wọ́n gbé owó tán jí gbé àrí tó gbé sọ́kàwé tó gbówó yẹn pamọ́ síbẹ̀ tí ìbá ṣe pé wèrè wà lórí èèyàn àrí àwọn owó tó ti bàjẹ́ tí wọ́n ń gbé jáde and this is a country táwọn èèyàn ò lè afford the 3 square miles we have
we are too gullible for these worldly things. Gbogbo àwọn necessity tá a sọ di luxury. Go to UK, yìí tẹ̀ wá UK. Ẹlòmí àpáàkì mọ́tò metro bus ti wà tó máa wọ̀ náà. Why would you have 10, 5, 20 cars? Kí ló fẹ́ fi ṣe? Why would you have 20, 30 houses? Kí ló fẹ́ fi ṣe? Wọ́n ní Nàìjíríà. Kọ́sà sọ pé olóní ilé Ìbàdàn, mẹ́wàá Ìbàdàn, 200 lẹ́kọ̀ọ́, ó ní 1000 l'Àbújá, ó ní 5 million wá bí wọ́n pé mélòó náà fẹ́ gbé lọ. Gbogbo àwọn tó ní kálukú jí kó pamọ́ yìí, ó ń affect country. Ìlú yẹn lé nísìn wọ́n ti fa ẹ̀jẹ̀ parí lára ẹ̀, ó ti wá di ebi. Àwọn nǹkan tó cause ebi nìyẹn o. Thanks to the politicians and the military. Tó bá dẹ̀ rẹ̀ nìkan tó bá dìde kó fẹ́ take action bọ́n ṣe máa mú wálẹ̀ náà máa wá straight away. Tinubu náà, for you to know pé mi gbèjẹ rárá, ẹ tún di bàbá náà, ìdí wọn náà àrùn, ẹ tún di gbogbo ministers, ìdí wọn àrùn, ẹ tún di àwọn governors yẹn ò tiẹ̀ no go area tiẹ̀ làwọn yẹn. No go area, no go area, don't go there, don't even mention governors ní Nàìjíríà tó ní power of attorney lọ́wọ́ tí wọ́n dẹ̀ ní kí náà pè immunity clause, and wọ́n rí governor báyìí tó exchange dollars, tó gba dollar, tó gba bribe, kí náà ṣe sí? Wọ́n gbé lẹ́wọ́ ṣọ́ọ̀tì ẹ̀gbẹ́ ṣá, ó tún wà nípò lórí báyìí governor. Kìíní kan dọ́là làwọn aráàlú ẹ̀ ń pè torí owó tán rí yẹn. This is a country tó jẹ́ pé àwọn èèyàn ti jẹrun, oníkálukú ò ronú pé báwo la ṣe fẹ́ ṣe ìlú yẹn tó fẹ́ dáa rárá o, báwo la ṣe fẹ́ jí nínú ìlú yẹn ni. Ibi tí yàrá ti ń jẹ wá bọ̀ ti pẹ́ gan-an, ó jìnà, kì í ṣe ìsìn, not now, it's been very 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 long. Àpapọ̀ gbogbo tó ti ṣẹlẹ̀ yẹn nìyà tó jẹ wá sí. And that is why you see us saying ẹ kúkú jẹ́ ká pín. Àbí nínú things fall apart, ó ní pé things has fall apart, things is falling apart and the center can never hold. Tí nǹkan bá ti di pé ó ti bẹ̀rẹ̀ sí ní pín yẹlẹyẹlẹ, kò sí nǹkan tẹ ẹ̀yin ẹja tẹ́síbíù kẹwàá ní kó pé mọ́, kò lè pé mọ́ láíláí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ̀ kó tó kò lè pé mọ́. Torí pàrà tó jáyé ó ti ta kiri. Bẹ́ẹ̀ ni Nàìjíríà ṣe rí. Ní ta kọwọ́lé yìí, unless tó bá lè rí kọ́fà gbogbo owó wa lọ́wọ́ àwọn tó jí kó, then kán yọ ẹ̀mí oníkálukú báyìí, kán tún fọ̀ corruption kó ń bẹ̀. Ìgbà yẹn Nàìjíríà tó lè free. Beside that, àwọn kẹ́dìyẹ sẹ́yìn àgò ni. Irọ́ là ń pa. Everybody's mind has been programmed. Àwọn tó tún fẹ́ jí next generation tó tún fẹ́ jí owó kó, wọ́n warm up sí pé by 2027 àwa ló kàn tá fẹ́ jí tiwa kó. Àwọn yẹn náà prepare alẹ́ lọ́wọ́, wọ́n warm up. Ẹlòmíì ti ná bastard money lẹ̀. Pèsè kò sẹ́ nílé sọ́sẹ́ àfi kí n débẹ̀, kémi náà rí tèmi kó. Oníkálukú ti wá sọ di oúnjẹ ọ̀fẹ́, national cake. A ṣe wá pariwo sí pé bí ń pa wá n tó contribute sí pọ̀. Kí n tó ṣí ojú òpó torí mọ̀ pé àwọn èèyàn ti wú, wọ́n ti fẹ́ bẹ́ ọ̀rọ̀ tí ń gbénú àwọn èèyàn. Kí n wá tó gbà yín láyè kẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ tún bọ́ọ̀sì bọ́ọ̀bù wa mú ti lórí. Eléyìí tún kọ́ kí náà pé máàlù channel sí, ó interview ẹnìkan. Kò síjọ́ tí mo lè wo fídíò yẹn, inú mi máa ń bàjẹ́ ni. This is injustice of highest order. Kẹ́ẹ̀rí owó lákàntì èèyàn kan pé owó yìí, owó Nàìjíríà rèé, kó má wá sí ọ̀nà tẹ́lẹ̀ fi gbà jáde. Kẹ́ni àwọn tó yẹ kó tún jà fún yín kẹ́gbà, kó tún máa fi yín ṣe ẹlẹ́yà. Ẹ̀sà, ìwọ tó ló fẹ́ gbowó yẹn, báwo wá ní ṣé o ti rówó yẹn gbà? Bí kò máa sọ pé oníyẹ̀yẹ̀ ó ń tanra ẹ̀, owó táwa ti pín. Ògo kọ́ ni gọ́fúnà tó ń sọ pé
àwa tá a jẹ́ mẹ̀kúnnù a lè mú àwọn táwọn jẹ́ elite àwọn mọ̀ọ́mọ̀ kò wá sóko ẹrú ni àwọn mọ̀ọ́mọ̀ ń febi pa wá ni. If a governor could be saying that, so what else? Ibi tó ń pa wá ṣe bẹ̀rẹ̀ ni o, Ọlọ́run nìkan ló lè ṣàánú wa. Làwọn èèyàn ṣe ń sọ pé kò sí any solution ju wípé ẹ jẹ́ kó ní kálukú lọ ṣèjọba rẹ̀. Nígbà tí South West dá ṣèjọba ara wọn, we were the best in the whole nation. Ara àjẹtó àtàtẹ̀ṣẹ́kù, ojú wa kára wa. Awolowo did the right thing. Bá mi gbé interview yẹn sí. How bad is corruption in the Nigerian government or in the Nigerian system? Some of the things I recovered were returned back to, the people will recover those things from. For instance, there was this case of somebody will recover 80 S-Class Mercedes-Benz car, brand new, houses, farms, motorcycles, and so forth. In a house in Jabi, under information, we got intelligence, and we went there, we saw all those things. I wrote to the customs, the DG of customs, do these people pay custom duties on these vehicles? 80 brand new S-Class, armored plated. The CG of customs said no, they didn't pay. I wrote to Federal Inland Revenue Service. These people pay tax. If you are importing, if you have this kind of vehicles, if you have money to buy this kind of vehicles, you should pay enormous tax to the Nigerian government. They say no, they don't have any record of them paying tax. So we went to court. We got another of official, and then the court asked us to, we should take custody of those things. It's interim for official pending the hearing of the case. So I did it. I did a memo to the Attorney General to brief him of what we were doing. But later on, the Attorney General said that all the cases I investigated, they never mandated me. One of them was, came through Panama Papers. You know about the Panama Papers? Mm-hmm. A Nigerian senator, former military governor, was mentioned that he has properties in offshore islands. Since I didn't have the structures to investigate this issue, which is overseas, I went to the DG, NIA, said, look, please, let us work together to do this investigation. And they did the investigation. The report was sent to me. I sent one to the president and I sent one to the Attorney General that this man has over 200 million pounds in the offshore islands. A former governor, a sitting senator. He's no longer in the Senate. No, at the time. At that time, he was a sitting senator. But he had been president of the Nigerian Senate. But nothing happened. Not till today. What of the $69 billion? I got a letter, I didn't prompt them, from an American law firm saying that they have assets or access to a bank account in Texas that has over $69 billion US, proceeds from stolen crude oil. And the 9 billion, 69, the proceeds from the crude oil is 60 billion. The 9 billion is, they mentioned the name, Patrick Aziza, who was National Security Advisor. And I thought it was beyond me, so I wrote to the president that this is what this firm has, alleged. Yes, that they are asking for money, that if we make some payment available, that they will give us the orders of the account number, the bank accounts, and so forth and so on. So I went to the president and said, approve, so that we can recover this money. 69 billion, it's a lot of money. Of course, nothing came out of it. Up to now. I also did a letter to Attorney General to brief him. But do you know what he said? The day he saw my wife, he laughed in a very sarcastic manner. I think Obla claimed that he would recover 69 billion US, as he recovered the money. He was being sarcastic. How would I recover the money when you didn't act as the Attorney General? Somebody has said, look, we have $69 billion of Nigerian money in a bank account in America. And the government did not take action. Nothing.
Look, it's in the media. If you look at Punch published the story. Punch published this story. Even when Buhari was in office, they did. I think if I would download it and send it to you, nothing was done. It feels like the government you work for was a failure in that respect. Why I have said so, that I was disappointed, because I believe so much in, the former president, and I worked passionately for him. But I mean, would you attribute the underdevelopment of our country today to corruption? Why not? Look, if you can, somebody can take $69 billion out of Nigeria. If we have $69 billion, our universities will change, our polytechnics, our secondary schools, we'll have water, and this is just a tip. That is just a tip of the iceberg. There are so much more. Gbogbo àwọn nǹkan ìpapọ̀ ló contribute sí. Mo rí nínú kọ́mẹ́ǹtì tẹ́nìkan ní kí n sọ̀rọ̀ lórí Buhari Tinubu o, kí mi ń ṣe pàṣíà. Mo ti sọ tẹ́lẹ̀, mo láti serving government àti former kò sẹ́ni tẹ́ fìdí ẹ̀rùn mú tí ó rùn. Gbogbo olóṣèlú pátá tó ti both serving, both present and past, gbogbo wọn pátá lọ́jọ́ pawọ́pọ̀ bàálù ìjẹ́. Gbogbo wọn pátá la lè trust. Gbogbo wọn pátá ni kò sẹ́ni Ọlọ́run nù wọn. Ìtò ń kírun nù wọn irọ́ ló ń pa. Kò páyọ̀ Ọlọ́run pẹ̀lú ìrun tó ń kí. Ìtò lọ ṣọ́ọ̀ṣì nù wọn irọ́ ló ń pa. Kò páyọ̀ Ọlọ́run pẹ̀lú ṣọ́ọ̀ṣì ẹ̀ tó lọ. Kò sẹ́nibọ́dì tí mo gbèjà o. President Tinubu kíní kan ajúrí ìjà lálẹ́ àná. Nínú orúkọ PA wọn yẹn, ìyẹn jáde lẹ́ni mo rí fídíò yẹn. Ìyẹn náà jáde wá sọ àwọn ọ̀rọ̀ kan. Látara páwọn èèyàn jáde wọ́n protest. Yes. Lára nǹkan táwọn tó protest demand fún. President Tinubu padà báwò lára àwọn kan nú ẹ̀. Nígbà tí mo gbọ́ àjúríje lani àbí àjúríjà lélẹ̀ àbí kí náà pé bàbá yẹn mi mọ orúkọ ẹ̀ yẹn pè dáadáa. Mo gbọ́ nígbà tí máa yẹn sọ àwọn points kan tó raise lórí báwọn ṣe máa cut the cost, both president, vice and the office of the first lady. Mo dẹ̀ mọ̀ pé nígbà tí à ń rí write up àwọn tí wọ́n sọ pé nǹkan báyìí láwọn fẹ́, ara àwọn nǹkan yẹn wà nínú ẹ̀. Finally kí n tó tan fóònù, àdúríjà líle àbí àdúrí kí náà pé bàbá yẹn tí wọ́n jẹ́ PA president, nǹkan tí máa yẹn sọ ní lórí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀ fún àwọn tí wọ́n protest. Ó yá. His Excellency President Bola Ahmed Tinubu has, by his most recent directive, approved a massive cost-cutting exercise that will cut across the entire federal government of Nigeria and the offices of the President himself, the Vice President, and the office of the First Lady. It will be conducted in the following fashion. 1, the official trips that will be undertaken within the country, that is, when Mr. President or the Vice President travels to any state within the country, the massive bills that accrued due to allowances and ESTA code for security detail coming from Abuja, going and traveling into those states, will be massively cut due to the directive of the President that the security outfits within states, whether it be police, DSS, or branches of the military, will frontline his protective detail when he travels to those states, a major cost-cutting initiative. That will affect the office of the Vice President as well as the office of the First Lady. Additionally, when any international travel is
being approved, the following limits have been placed on all ministers of the Federation. 4 members of their staff, appointees and the like, will be allowed to travel with a minister on an official trip. For heads of agency, that will be limited to 2 members of staff allowed to travel on an official trip. Furthermore, the numbers that the President has now approved for official travel with him that will apply to his principal staff are as follows. On international trips, the President has directed that no more than 20 individuals be allowed to travel with him. That number will be cut down to 5 in the case of the First Lady. 20 for the President, 5 for the First Lady. Additionally, the number in the entourage on official international trips for the Vice President will be cut to 5. The number that will be the number that will be placed as a limit on the wife of the Vice President is also 5. In terms of local trips, the President has approved a new limit of 25 members of staff to accompany him on domestic trips within the country. The office of the First Lady is now limited to 10 staff members to accompany her on official trips within the country. The Vice President will be limited to 15 members of staff on official trips within the country, while his wife will be limited to 10 members of staff on official trips within the country, the same as the First Lady. It is pertinent to note that there is a difference between the number of members of staff allowed to travel with the presiding officials to international trips and those that are allowed to domestic. You will find that the numbers on international trips are less than those allowed on domestic trips. This is because international trips are far more expensive across the board, and the President is determined to bring total sanity and prudence to the management of the Commonwealth of our people. As a result of this, the President has directed that every federal MDA, also including the office of the President itself and the office of the Vice President, as well as the offices of the First and Second Ladies, are affected and bound by this directive of the President. From henceforth, the President is insistent that the notion of government wastage, the notion of recurrent expenditure being in excess, the notion that government officials will be allowed to conduct their affairs in a way that is different from what we are asking of Nigerian citizens with respect to prudence and cost management, those days are over. The President is insistent that the prudence of government officials must reflect the prudence and efficiency of the Nigerian citizens. And this is the directive of the President. Yorùbá bọ̀ wọ́n ní àgbàlagbà tó sáré inú ẹ̀ tán bí ò ní ohun tó lé ó ní tóun náà lé fúnra ẹ̀ o ìjọba yẹn ti bẹ̀ sí ní sáré kàbàkàbà ṣe àwọn tí wọ́n ṣe protest ní tòótọ́ tẹ̀mítẹ̀mí tó ṣe nítorí wípé yes ìyà jẹ wá ni wọ́n ti gbìyànjú láti pè ìjọba ṣàkíyèsí ìjọba dẹ̀ ti correct rẹ̀ lórí àwọn area yẹn because we couldn't imagine àwọn oríṣiríṣi ìnáwó unnecessary ìnáwó tó ń lọ nínú ìjọba nígbà tí secretary to the federal government máa ní secretary tiẹ̀ òun ní secretary to the federal government á ní secretary tiẹ̀ á ní PA tiẹ̀ á ní adviser tiẹ̀ á oríṣiríṣi lòun nìkan máa ní for what nílùú tí ò rí jẹ rí mu oríṣiríṣiríṣi ti pọ̀ jù àwọn ìnáwó unnecessary ìnáwó your excellency sir aircraft yín tọ́nà fẹ́ rà níbi tí yà ń jẹ wá dé ẹ bá wọn ẹ káṣù ẹ pátápátá ìgbà yẹn la máa mọ̀ pé lóòótọ́ lè ṣàánú wa Nàìjíríà
aircraft tó ń gbé yín yẹn sì dáa ó sì wà okay ẹ sọ fún wọn pé you cannot afford new aircraft anymore for now kan cancel idea ẹ àwọn mọ́tò lálálá jìkẹ̀jìkẹ̀jìkẹ̀ tó tẹ̀lé wọn ministers wa kọ̀ọ̀kan rẹpẹtẹ ẹ tà nínú wọn kẹ́ fi ra oúnjẹ fún wa kẹ́ fi túlù ṣe tí president bá bọ̀ mọ́tò bíi 50 tí minister bá bọ̀ mọ́tò bíi 40 kí ló dé àwọn SUVs ńláńlá gbàgbàgbàgbà ẹ tà nínú wọn ẹ gbé wọn tà kẹ́ ẹ fowó wọn túlù ṣe fún wa ẹ lọ mú gbogbo àwọn tí wọ́n kówó wa pamọ́ ẹ ṣe òfin tó fi máa rí wọn arrest bóyá baggage plea tí wọ́n ṣe láyé ìgbà kan náà lẹ máa ṣe ẹni bá wá sọ̀rẹ́ndà rẹ̀ fún yín o fún yín jẹ́jẹ́jẹ́ tó wá sọ̀rẹ́ndà rẹ̀ tó dẹ̀ kówó yẹn wá o fine kódà kí wọ́n kó 40 kó wá kó 80% ntọ́jí kó wá ká fún wọn 20% baggage plea ṣé kò sì dáa bẹ́yìn tẹ́ kó 1 billion ẹ wá fún wa ní 80% 1 billion yẹn ẹ̀yẹn kó 20% Nàìjíríà fún yín bàbá rírú ẹ̀ ṣe ẹ mọye tá a máa pa wọlé like kí wọ́n wá kó kán gbogbo àwọn olóyìnbó tẹ́rí ta ní wọ́n jẹ́ developed country owó wa náà fi ṣara nídìí ńgbẹ̀yìn bá jí kọ́ńbí owó tí ó dẹ̀ sí tí wọ́n lọ yá a lọ yá lọ́wọ́ wọn lọ́rùn a kò wá bí ẹ̀tún wá pín mọ́ra yín lọ́wọ́ ẹ̀tún kó padà sọ́run are we fools oníkálukú àkóso individual account ẹ̀ ṣó ṣe gbọ́ sétí mo fẹ́ tan fóònù lẹ́ẹ̀sì ẹjẹ́ àjọpọ̀ ní ìṣẹ́ ọmọ nọ́mbà tí ń bá lò yẹ kí n lélẹ̀ bá mi display àwọn phone numbers tí a máa lò ẹ bá mi display wọn ní orí landline ẹ̀yin tẹ́ ṣì wà ń bẹ̀ tẹ́ ṣì dúró tì wá tẹ́ fẹ́ pè wọlé ọ̀rọ̀ tá à ń sọ yìí àwọn analysis tèmi bí orí mi ṣe bí làákàyè mi ṣe mọ lèmi analyse ẹ̀yin lè tún mọ̀ jèmi lọ dáadáa Facebook lẹ ti ń wò mí ní àbí YouTube ẹ pè mí sórí landline 0901 964 1822 ìyẹn lẹ rí lójú wòran yìí 0901 964 1822 landline ó ti wà on by then WhatsApp call fún ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó mọ̀ pé WhatsApp call lẹ like +234 081 30 67 23 61 081 30 67 23 61 both WhatsApp and landline méjèèjì ló ti wà nílẹ̀ this is 302 ní Nàìjíríà tó bá di 310 tí kọ́ọ̀lù bá wọlé máa end the program yìí tó bá di 310 tí mi bá rí call máa end program yìí then anybody bá wá pè mí lẹ́yìn program yìí mi ní gbé call ẹ̀ because torí àwọn tí wọ́n máa ń pè mí lẹ́yìn program tó máa ń fi call disturb ẹlòmíì máa rojọ́ 1 hour ẹlòmíì máa rojọ́ àwọn kan tiẹ̀ wà tí mi tiẹ̀ gbé call wọn mọ́ mo ti fi nǹkan kan save number wọn nígbà tí ibi tó ti ń ríngì máa wò ni because wọ́n máa bá mi rojọ́ ẹlòmíì rojọ́ 1 hour not minding my own time so torí ẹ̀ mo sọ pé ẹjẹ́ àṣẹ life gbogbo tó ní kálukú ní sọ calling phoning now ẹ bá mi sọ mo fẹ́ gbọ́ ń bí ẹjẹ́ gbogbo ayé gbọ́ ẹ̀yin tẹ́ dá mi láàmú pé àkìrí kọ́ọ̀lù àmọ̀gbà tẹ́ máa ń ṣe program yẹn afẹ́ kọ́ọ̀lù wọlé mo ti pe kọ́ọ̀lù sí ẹ pè mí sí kẹ́ ẹ pè wọlé tí n bá rí kọ́ọ̀lù lẹ́yìn program yìí lágbára Ọlọ́run mi ní dá anybody lóhùn tí n bá ti rí foreign call mi ní dáhùn ẹ jẹ́ máa fi yẹn dúpẹ́ lórí ọ̀rọ̀ ìyá Joshua mo ti sọ lẹ́ẹ̀kan níbẹ̀rẹ̀ fẹ́yìn tẹ́ bá wa wò níbẹ̀rẹ̀ mo dúpẹ́ púpọ̀ gan lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá kódà ó sì yà mí lẹ́nu dì sí ṣe ló dàbí àlá fún mi pé ṣé àlá yẹn wá sí ìmúṣẹ lóòótọ́ ilé tí ò tí ì pé oṣù kan ẹ wò àti rẹ̀ ibi tí wọ́n rẹ̀ dé lẹ̀ ń wò yẹn ilé yẹn lẹ̀ ń wò yìí ibi tí wọ́n sì rẹ̀ dé wọ́n ti rẹ̀ gbogbo wájú wọ́n ti rẹ̀ wájú ìta wọ́n ti fẹ́ rẹ̀ tán wọ́n ti rẹ̀ gbogbo inú ilé rẹ̀ ṣé ń wò yẹn gbogbo inú ilé náà ti rẹ̀ adẹ̀ ti filẹ̀kùn sí i so tiles ló kù tán bá ti rẹ̀ gbogbo ilé tán ó kù ká tiles ẹ̀
kán wá fi window yẹn sí wọn fẹ́ kí cement kó ṣe sínú ilé ni wọ́n ṣe tí fi window sí so gbogbo àwọn nǹkan yẹn náà láti ṣe wọ́n ti ń rẹ ó ti dé stage rírẹ́ tó bá ti rẹ tán ó kù ká fi tiles ká dẹ̀ fi window sí kúnkùn ló kù yẹn lẹ́yìn yẹn ó parí ilé ti dúró ilé ìyá Joshua olè ń wò yìí o lágbára Ọlọ́run àwọn ilẹ̀ tá a máa lẹ tiles mọ́lẹ̀ ń wò yẹn so wọ́n ti ṣe a ti ń ṣe 70% of it ẹ̀yin tẹ́ ń bá wa dá sí gbóyè náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ó yá o ẹ jẹ́ kí a máa pe àwọn kọ́ọ̀lù yẹn wọlé ẹni tó bá ní nǹkan kan sọ so far lórí àwọn nǹkan tá a ti sọ yìí yes ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè ẹ lè máa kọ sí comment mo ti rí comment oríṣiríṣi bíbá ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè you people are free to call in to call me ẹ lè phone mi tí ẹ bá nífẹ̀ẹ́ sí tó bá jẹ́ pé ká end the program yìí ni okay no problem I will end it but if I should receive any call I should see any call lẹ́yìn program mi ní gbé because opportunity ni mo dẹ̀ ti announce tẹ́lẹ̀ pé phone ní program yìí máa jẹ́ o kẹ́ ẹ call wọlé o ẹni tó bá call wọlé landline ni ẹ try phone ilé kan ó dẹ̀ wọlé lórí mo wó dà pé no sim ni mo wó àbẹ́ mo rí no sim fóònù láyìn yẹn ti ń ṣiṣẹ́ ó ti ń ṣiṣẹ́ méjèèjì ti ń ṣiṣẹ́ báyìí méjèèjì ti wà okay tó ẹ jẹ́ kí n máa fi yẹn ṣe lọ gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí ẹ jẹ́ tún fásitì yìí announce lágbára Ọlọ́run ẹ̀ẹ̀kan bí ẹ̀ẹ̀mejì lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí a máa ṣe live káwọn tí wọ́n ní nǹkan sọ because àwọn èèyàn máa ń complain gan táìmù olè yìí máa ṣe program yìí sí ẹ máa fún wa láyè láti pè wọlé ni mo ṣe mọ̀ọ́mọ̀ sọ pé mo ti ṣe live last ìsìn á ti lé lọ́dún kan mi láìkẹ̀ rárá ni bọ̀ lágbára Ọlọ́run lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí máa já sí báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan débi pé tó bá ní nǹkan sọ kọ́ máa pè wọlé when next tá bá tún máa ṣe live máa announce máa jẹ́ ká gbọ́ lẹ́ni sí mo announce ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wọ́n wá mo rí pé wọ́n wá lágbára Ọlọ́run a máa ṣe àwọn live yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa dẹ̀ máa jẹ́ ká gbọ́ both Facebook and YouTube a máa jẹ́ ká gbọ́ oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo èyí tí a jọ ṣe ètò yìí gbogbo yìí náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mo kàn gbìyànjú láti analyse ká lè mọ ibo lórí yẹn ti ń bàjẹ́ bọ̀ níbo ni ọ̀rọ̀ yẹn ti ń affect wa bọ̀ ṣùgbọ́n o níbi tá a dé dúró yìí gunpowder yẹn ti explode yes ó ti explode ó ti di nǹkan tó yẹ pé Ọlọ́run nìkan ló lè bá wa tó kó padà Ọlọ́run nìkan ló lè tó kó padà níbi tó explode dé so àwa ọmọ Nàìjíríà àwa ọmọ Yorùbá aládé ohun tá a fẹ́ la fẹ́ ohun tá a mọ̀ la mọ̀ àbí Yorùbá ṣe máa ń sọ bẹ́jà bá sọ lódò oníkálùkù mọye tó tó ìgbáradì lóníkálùkù ń ṣe lórí pé báwo lọ̀nà àbáyọ ló ṣe máa wáyé sínú wàhálà tí Nàìjíríà kóra ẹ̀ sí àwọn èèyàn sọ pé ọ̀nà àbáyọ kan ṣo tó wà ó ní pé kẹfà wa Yorùbá nation ká máa lọ àwọn kan sọ pé kán fáwọn ní Àríwá nation káwọn máa lọ ni àwọn kan sọ pé Biafra nation làwọn fẹ́ káwọn máa lọ definitely everybody is calling for separation of this country àwọn kan dẹ̀ sọ pé rárá Nàìjíríà ṣì máa dáa all we need to do is to get our acts together but ìyẹn lèmi fẹ́ bi gbogbo wa pé for us to get our acts together are we ready to stop corruption because level tá a wà yìí nǹkan tó gbé wa débẹ̀ wà láì corruption àìnípayọ̀ Ọlọ́run àtàìnífẹ̀ẹ́ ìlú ni oníkálukú ti believe pé tí bá ti débẹ̀ èmi gan gbọ́dọ̀ di billionaire kódà kò ṣàkúṣẹ̀ lónítọ̀hún tí ò rówó rí within 3 months ó ti gbọ́dọ̀ di billionaire if not billionaire àti di millionaire within 3 months until tá bá tó change mindset wa wípé ìṣe ìjọba ó yàtọ̀ sí ìjẹ ìjọba
ìjẹ̀lú làwọn èèyàn ṣe wọn òṣèlú and until tá a bá tó change mind wa pa fẹ́ ṣèlú ni àwọn ò ní jẹ̀lú bí ìlú ìṣèbá máa lọ la ṣe wáyé kí ìlú ìbá máa lọ báyìí làwa ṣe ń pariwo la ṣe ń tọ́ lórí ọ̀rọ̀ tó lọ lórí BGI TV ojú tẹ́ fi wò mí ò ní fún etí tẹ́ sì fi gbọ́ mi ò ní ti di láyọ̀. lálẹ́ olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá sẹ́fẹ́ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ májàsọ́lá àdìsá aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́ lọ́dọ̀ àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ ọmọ Kẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho bákan náà làwọn ọmọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W114UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹta dínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn Tọ́láyọmí Kóìkí àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹrin dinner with Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntìrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979 Jàdùbí lórí +447 570 320 030 Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún àṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.